bàbá mi bàbá mi bàbá mi bàbá mi Aare Ismail bàbá mi ni Oriki-Lomo bàbá mi ni bàbá Abdullahi bàbá mi ni bàbá mi náà bàbá mi ni ọkọ Fọláṣadé bàbá mi ni Ọlọ́run tètè bàṣírí òde kí n kọ́lé alára bàbá Ọlọ́run tètè bàṣírí òde kí n kọ́lé alára bàbá mo ṣe máa kọ́ nìyẹn tí bá ti dọ̀hùn. kúrọ̀lẹ́ ìwọ àtàwọn ará rẹ̀ yìí níbo ló à ń lọ tó oró dédé tó kàn dúdú báyìí. àní ń lọ bí báyìí. ó lọ bí báyìí olórí mo sì ti kọ́ orin tí mo fẹ́ kọ níbi bẹ̀ mo ti kọ́ sílẹ̀. ìwọ àtàwọn ará rẹ̀ sákódà mo mọ̀ láìkí sùn rẹ̀ yìí o. ọ̀rẹ́ mi sùn yẹ. mo fọ́ kódà ìwọ àtàwọn ará rẹ̀ lábúlé wa yìí. ọ̀rẹ́ mi mọ̀ fọ́. àwọn ará rẹ̀ tó mọ̀ fún wa àwọn swaga rẹ̀ swaga èkó tó mọ̀ fún wa jẹ lábúlé wa. torí nǹkan tó sọ múnú mi dùn. àwọn ẹlòmíì gbà fún mi wọn ò mọ ipá tèkó ni mo ti wá. bẹ́ẹ̀ ni wọn mọ̀ pé tẹ́kọ̀ọ́ bọ̀ ní ṣùgbọ́n mi máa ń gbà fún ọ̀nà abúlé ọ̀rẹ́ mi. ta ló rí lábà yìí tó múra báyìí. kò sí o ọ̀rẹ́ mi torí ẹ̀ mo fi máa ń gbà fún un kódà mo máa ń gbé fún ó mọyìn mi. kódà ọ̀gá ni fún nǹkan tó sì ṣe yẹn fún nǹkan tó sì yẹn máa bùn ẹ̀ ní. ọ̀rẹ́ mi ó sórí ire ọ̀rẹ́ mi sórí kó o bùn mi lówó nǹkan ò tó rákọ̀ àpọ̀ lèèyàn máa ń kọ̀wé nǹkan ṣùgbọ́n kó o bùn mi lówó kò dàbí kó mú mi lọ ibi tó ń lọ ọ̀rẹ́ mi torí bó o ṣe rí yìí mo kó swaga rẹ jẹ léèyàn bá sì gbéyàn jàǹkànjàǹkàn bíi ti yín rìn báyìí bọ̀dé mi náà ti bọ́nu ọ̀la bóyá ó tiẹ̀ mímí náà ní kọ́ rẹ. eléyìí tó sọ yẹn ní ìlú mọ́ ọ lọ sórí bàbá mi ti ṣe báyìí bàbá mi ṣe báyìí ọkọ Fọláṣadé Aare Ismail Oriki-Lomo dádì Abdullahi dádì Aminu. ọ̀rẹ́ mi èèyàn ńlá lẹ́ni wò. wàláì tàláì súnmọ́bì láì. sórí tí mo bá débẹ̀ wọ́n kọ́ sọ pé òwe léńké o ọ̀rẹ́ mi òwe léńké olórí bílẹ̀ ló mọ̀ ọ́ jẹ́ òwe léńké. sórí fún àwọn ayé. ọ̀rẹ́ mi pẹ̀lẹ́. àwọn ayé ti rìn kí wá sójú mi. irọ́ sì ní ìdèbí irọ́ ni o. yín dèbí bẹ̀. ó débẹ̀ ṣùgbọ́n ọ̀rẹ́ mi ó mú mi dání. mú ọ dání o lè bá mi kẹ́ nìyẹn o lè ọmọ kan tó ṣẹlẹ̀ ọ̀rẹ́ mi sọmọ yìí pé o máa ń mórí mi bó ṣe máa sọ pọ́ mi ò ní mi inú mi máa dùn. mo máa kó swaga èkó rẹ jẹ ọ̀rẹ́ mi. o wá mọ̀ kan tó ṣẹlẹ̀ mo mọ̀ pé bàbá yẹn wọ́n máa dùn náà máa pa lọ́jọ́ bẹ́ẹ̀ kọ́rẹ́nsì dẹ̀ máa wá torí wọ́n láìkí kọ́rẹ́nsì kọ́rẹ́nsì máa wá so wá rí tí kọ́rẹ́nsì náà ò yìn mọ́ ọ lọ wà á fún mi lágbọ́n bọ̀ gbé ráìsì o. sáàtì báàgì ṣe mú báàgì náà sí ṣe mú sí á rí nǹkan jẹ lálẹ́ ọ̀rẹ́ mi kúkú mọ̀. ó sì ọ̀rẹ́ wa bá mi kí wọn dáàdì mi ni o eléwì ni wọ́n tún ṣe kọ́mẹ́dì tó bá ń gbọ́ pé àgbà àwọn eléwì kí ni tó máa ń kẹ́ ẹ̀ báyìí orí ẹ̀ máa wú ni. yé ọ̀rẹ́ mi o ọ̀rẹ́ mi ti báwo èèyàn jankan rìn ọ̀rẹ́ mi Buhari lánàá àṣìjọ wà ní. ọ̀rẹ́ mi ó ti mọ̀ yàn wàláì ìwọ láwo ilé ayé o. first month Buhari gbà tó ṣèkó mọ ló ra sùn ìbò. parọ́ ọ̀rẹ́ mi wàláì ó mẹ́mi náà mọ àwọn èèyàn ṣùgbọ́n sórí dádì ìkọ̀kọ̀ kí wọn náà ìkọ̀kọ̀ kí wọn dáadáa náà torí téèyàn bá ṣe tó lèèyàn ṣe máa ń kíyàn bẹ́ẹ̀ ni jẹ́ wọ́n kọ́ kí wọ́n pé happy birthday to you daddy long life and prosperity ìgbà ọdún kan nínú owó nínú ọlá ẹ̀mí gígùn àti àlàáfíà èyí tẹ́ tí ń lò bọ̀ àti èyí tó kù tẹ́ máa lò níṣẹ́ mi ayé yín kò ní já sí nira o happy birthday to you sir. ọ̀rẹ́ mi mo ti kí wọn tán tó bá dé kàn sí mi ilé ọ̀rẹ́ mi ó ṣoríire. kò sí ọ̀rẹ́ mi ó dàbọ̀ ọ̀rẹ́ mi ó dàbọ̀.